ọba mi àdúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún orí ọ̀fẹ́ àti àǹfààní tá a tún ní àkótá wa yìí ìwọ náà ni a máa kí ìwọ náà máa yìn ìwọ náà máa gbéga ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwa yìí Ọpẹ́yẹmí Oyinwọlá lórúkọ tèmi. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí pàápàá jùlọ bí wọ́n ní bàbá dájọ́ ọjọ́ á pé bá a dá ìgbà ó dọ̀nà kókò ẹni tó bá ń dá ogún ọdún náà ń bọ̀ wá kọ̀la àbí a sì fẹ̀hónú hàn ṣe bóun ló ti fẹ́ bẹ̀rẹ̀ yìí ọjọ́ ọ̀la ní ọjọ́ kìíní nínú oṣù kẹjọ ọdún 2024 gẹ́gẹ́ bí ó ṣe wà ńlẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé ó mú kí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wo irú ìjọba tó wà lọ́wọ́ lóde yìí torí ètò tòní a ṣe kánmọ́kánmọ́ nítorí ìjọba tó wà lóde yìí wọ́n ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo àná á sì mọ̀ pé ibi tí wọ́n fì sí rèé ibi tí wọ́n ò fì sí rèé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ káàkiri àhesọ ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ nípa ìṣèjọba tó wà lóde yìí àti eléyìí táwọn gan fúnra wọn ń sọ. Àwọn kan ń sọ wọn ni tẹ́ ẹ bá ṣèfẹ̀hónú hàn ẹ fẹ́ bà nǹkan jẹ́ ni ẹ fẹ́ ṣègbè ẹ fẹ́ ṣàwo. A máa dá púpọ̀ o kéèyàn gbọ́n nínú kó gbọ́n lẹ́yìn kéèyàn ò ní làákàyè kéèyàn ó sì lọ́pọlọ. Ìgbà mo gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n ṣe olóṣèlú tó ń jẹ́nu òṣèlú tí wọ́n ń sọ pé ẹ mẹ́jà ṣèfẹ̀hónú hàn ẹ mẹ́jà ṣe lé ẹ mẹ́jà ṣe tọ̀hún mo rí pé tó ó kù díẹ̀ káàtó nínú yàrá òkè lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn torí àwọn ọpọlọ ọ̀hún dàbí ẹni pé kò fẹ́ ṣiṣẹ́ dáadáa bí ipò ti dé pẹ̀tà lórí ń bẹ̀ lójú tèmi. Ẹni tó bá wo gbogbo ìfẹ̀hónú hàn tó ti wáyé lórílẹ̀‐èdè yìí tí àwọn ọ̀bàyéjẹ́ kan ìgbà tí olè bá ti ń mọ́ lóko pé olóko ló lè ẹ̀rí pé nǹkan míì ti wọ̀ lúnù tí àwọn kan jáde pé àwọn olóṣèlú kan tó kówó jẹ àwọn ni wọ́n ń wà nídìí protest tó ń káwọn èèyàn ṣe yìí tẹ́ẹ̀sì ń bàlújẹ́ tá à ń fojú ara wa rí pètèpètè tẹ́yìn náà sì mọ̀ tẹ́ẹ̀sì mọ̀ ṣàtúnṣe ẹ̀wá nípa àwọn kan ló ń sponsor protest ẹ̀yin èèyàn ẹ̀ gbọ́dọ̀ protest ẹ mú èèyàn sóko ẹrú ẹ̀ ń lu èèyàn lójú méjèèjì ẹ wá kòbókò tó dáa ẹ bọ́sọ lọ́rùn ń tọ̀hún ẹ bẹ̀rẹ̀ sí í lù ẹ sì ní ò gbọ́dọ̀ ké ẹ ní ò gbọ́dọ̀ dún kò gbọ́dọ̀ bójú jẹ́ kò gbọ́dọ̀ rújú pọ̀. Mo ti rìn láyé mi tí ìrẹni tí ò bẹ̀rù Ọlọ́run tó ìṣèjọba tó wà lọ́wọ́ lóde yìí rí. Ó wá ṣe mí bákanbákan nígbà tí àwọn tá a gbójú okùn lé òtún wá jẹ ní àgbà ó wù mí púpọ̀ pé mo jẹ́ ìran Yorùbá ṣùgbọ́n ojú pàmítì pé a ní àwọn àgbà àyà tó pọ̀ nílẹ̀ Yorùbá. Àwọn àgbà téèyàn fi tọrọ àgbà abájọ táwọn àgbà tó ní làákàyè ilẹ̀ Yorùbá fi sọ pé ọmọdé òṣì ní dàgbà àyà àwọn ọmọdé òṣì jò ní àwọn ọmọdé ìranù jò ní àwọn ọmọ rádaràda àgbà náà àwọn wọn ti wá dàgbà báyìí tó jẹ́ pé wọn ò wá lọ́pọlọ. Nílẹ̀ Yorùbá àmọ̀pá alágbà púpọ̀ nílẹ̀ Yorùbá tá a ti wá lágbà yìí mẹ́ làwọn báńdíìtì àwọn agbébọn ti wá ṣekú pa odidi ọba aláyé tí wọ́n sì pa wọ́n sí rònà ọba aláyé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọn pa tẹ̀lé wọn àwọn aláwọ̀ òlú tó ń bẹ ìlú náà wọn ò rí wọn ṣe sí o àwọn alágbára ìlú lórílẹ̀‐èdè yìí wọn ò rí wọn ṣe sí o àwọn ọ̀ràn Yorùbá tí wọ́n rò pa àwọn lóògùn wọn ò rí nǹkan kan ṣe sí gbogbo eléyìí o gbogbo kíní yìí sì ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àwọn ọba aláyé nù o mélòó làwọn fẹ́ sọ pẹ̀lú àwọn aráàlú táwọn ajínigbé ti jí gbé ó wá ṣe mí láàánú ó sì gbà mí lójú tì pé wọ́n láwọn òpònú kan àwọn ọ̀dẹ̀ àgbàlagbà kan kóra wọn jọ wọ́n bọ́ àárín ìlú pẹ́ni tó bá ṣèfẹ̀hónú náà ó di dandan kí wọ́n gbé wọ́n bẹ̀rẹ̀ sí í gbé ṣé pé tó bá wá kò ní í lọ tó bá lọ kò ní í dé tó bá ṣe gbá kò ní í ṣàwo ìjàpá yín lóògùn ni òfin wòré díẹ̀ ìjàpá yín bá lóògùn ó yẹ kó wòré díẹ̀ àtẹ̀yìn àtàwọn ọmọ yín inú ebi lẹ wà ń gbogbo ògbà oúnjẹ ọjọ́ kan àbọ̀jọ́ méjì tí wọ́n á fún yín bẹ́ẹ̀ wọn kàn wọ́n kó wá fún yín tó wá gbé fún yín mọ̀ pé àwọn orí adé tó ní làákàyè ò lè sọ pé káwọn èèyàn má béèrè fẹ́tọ̀ wọn lábẹ́ òfin torófin Nàìjíríà ló fìdí rẹ̀ múlẹ̀ ṣùgbọ́n àwọn ayanilẹ́nu páwọn kan wá ponú nínú àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá tó wá lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ fẹ̀hónú hàn. Ìjọba tó wà lóde yìí kì í ṣèjọba amúnisìn bẹ́ẹ̀ ni kì í ṣe ìjọba ológun ṣùgbọ́n ìwà yín ni ó fi hàn gẹ́gẹ́ bí ìjọba amúnisìn pé ẹ fẹ́ kọ́ àwọn èèyàn lẹ́rú ni tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ aráàlú ń tòótọ́ ó láwọn ọ̀wà tẹ́wù tí yóò fi mọ̀ pé lóòótọ́ ẹ nífẹ̀ẹ́ aráàlú lẹ́nu ìgbà tó ń fẹ́ ṣèfẹ̀hónú hàn kí ló dé tí ìjọba bẹ̀rẹ̀ sí í tà rẹsì ní 40,000 naira per bag ẹni tẹ́ bá mọ̀ tẹ́ ti rírà 50 kg ṣé ìjọba bẹ́ẹ̀ ṣèkà wọn ò ṣe fílẹ̀ sí iye tó wà èmi rò pé ń gbé o ti gbà tó ti wà mí ó wà òun kò sí nǹkan tó fẹ́ gbé pò kẹ́lẹ́ bá àmọ̀ pé wọ́n mọ ohun tó ń ṣe. ìkan tún jáde pé ẹ jẹ́ kí bàbá òun lọ ọdún mẹ́ta lórí àlééfà náà kó tó di pé ẹ ti ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀
bàbá rẹ tó jẹ́ pé òun ló dórílẹ̀-èdè nàìjíríà lẹ̀ ẹ mọ̀ pé mọ̀lẹ́bí yín ló ní nàìjíríà ẹ ṣe ni mo fìyà jẹ wá kẹ́ ní ká tún mọ̀ rẹ́rìn ká fi yín lẹ̀ kẹ́ ẹ lè bá àbá jẹ́ dáadáa. àtún awítà ẹ̀wí ẹ̀tún fẹ́ gún ju aráàlú lọ ẹ̀sáré fẹ́ rí wọ́n pàṣẹ bíìlì àwọn fẹ́ ṣèjọba di ọlọ́dún 6 gbátẹ́ mọ̀ pé lẹ́yìn ọdún 4 yìí ẹ̀tún débẹ̀ mọ́ ìyá fẹ́ sọdọ̀ lọ́dún 6 kẹ́lẹ́ bá aráàyè àti fìyà jẹ wá dáadáa gbogbo ọmọ nàìjíríà tálẹ́ ó fi ara tálẹ́ rò pé bóyá ó tiẹ̀ fi ọkàn balẹ̀ pẹ̀lú ìjọba tó wà lóde yìí ta ni inú ẹ̀ dùn sí i afáwọn tó jẹ́ pé àtìrandíran wọn nú ìyá àwọn òkú sí àwọn òní òun nìkan ni wọ́n ń jáde tí wọ́n á ń ṣègbè lẹ́yìn àwọn abàlújẹ́ Gúrú Màrájì nílùú Ìbàdàn òun sọ pé ààrẹ tòun lélẹ́yìí àwọn kan ló ń ṣe gbá àwọn kan ló ń ṣàwo àwọn kan ló ń ṣe kòkò bàbá sásùn lẹ́nu Gúrú Màrájì orílẹ̀-èdè ń dàrú gbogbo oògùn tó ní gbogbo agbára tó ní gbogbo ẹbọ ṣe ló wọ gangan lọ́lọ́run wọ ni Jésù wọ ni ànábì tó jẹ́ pé o sọ́ra rẹ̀ di òṣèré nǹkan kan ṣe sí i àwọn èèyàn wá ń béèrè fún ẹ̀tọ́ wọn láti jẹ oníwò gbọ́dọ̀ béèrè ẹni ó bá ti jáde àjẹ́ pé kinní kan àwọn olóṣèlú wò lẹ rí tó ti kó ọ̀hún jẹ tí àti jẹ àwọn ọmọ Nàìjíríà débi tí ó jẹ wá dé yìí àfàtìgbà tíjọba APC ti bẹ̀rẹ̀ ní sọ kójú ọba fọ́ ká mọ̀ pẹ̀lẹ́fọ́ àwọn awítà ẹ̀wí ẹni torí pé wọ́n yọ subsidy fine ó dà bẹ́ẹ̀ àwọn rìfáínárì ta ní ń kọ́ subsidy tẹ́ yọ fún di ọdún kan gbáko ṣe bẹ́ẹ̀ nígbà tẹ́ bá fi oṣù méjì á ti mọ̀ rẹ̀pọ̀ 100 naira ṣé ó ti di bẹ́ẹ̀ ẹ má fi nù wá mọ́ jẹ ẹ má fi nù wá mọ́ jẹ ẹ ti bọ́dà ẹ jẹ́ kó oúnjẹ wọlé ẹ lóúnjẹ wọn nùlú oúnjẹ ò ṣe ní wọn devaluation of naira tó yẹ gbogbo náírà ò wá jámọ́ nǹkan kan mọ́ kí ló fà á ṣebí ìmọ̀tara ẹni nìkan àwọn olóṣèlú kan ni ó ṣàníyè iye tẹ́ yìí bá ìgbà tẹ́gbẹ́ òṣèlú APC ó fi débẹ̀ láti ayé Buhari dé ayé Tinubu yìí ẹ wá ń sọ̀rọ̀ pé ìjọba tó wà lóde yìí kò tí ì lòjọ́dún kan lọ ṣé APC kan ló ń ṣe é bọ̀ láti bẹ̀rẹ̀ ni ṣé èyí kan lè ṣe fún di ọdún 7 àkọ́kọ́ ni èyí kan lè tún ṣe léyìí ẹ bá bẹ̀rù Ọlọ́run ẹ bẹ̀rù Ọlọ́run kẹ́ mọ̀ pé tó ẹ̀yin náà gbẹ́gun yín náà bẹ́ẹ̀ kẹ́gun yín mọ̀ kó wọ́n padà dèèyàn ńjọ́ kan Dangote bẹ̀rẹ̀ rìfáínárì ẹ̀kọ́ fún lépo rọ̀bì tí ó fi mọ̀ àwọn nǹkan tí ó ṣe tí ó gbogbo ó fi rọrùn tí Dangote bá tiẹ̀ wáyà kànrán tó ra kànrán jẹ́gbẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà ta ló fún láàyè ẹ̀ ṣe bẹ́yìn náà ni ẹ̀yin náà lẹ fún láàyè ẹ̀ tẹ́ ẹ̀ bá fún láàyè ẹ̀ kó kàn máa dictate price sìmẹ́ǹtì bó ṣe wù kó ṣe ilé ìṣe tọ̀hún tíjọba bá sọ pé nǹkan tá a fẹ́ nìyí kí ló wà ń bẹ̀ ẹ̀yin náà ẹ̀ mọ adúrú àwọn nǹkan tẹ́ ẹ̀ ṣe lóríṣiríṣi àwọn awítà ìwí ẹni kí ni protest ṣe kí ni protest àbí kí lẹ́yìn pé kí ló ti ṣe tó jẹ́ pé ó jẹ́ ó mú nǹkan dáadáa jáde fórílẹ̀-èdè Nàìjíríà inú mi dùn púpọ̀ torí ẹlẹ́ ẹmu ẹkì ẹran bíi tò rẹ̀ kọ́ bàbá Fẹ́mi Falana tá a bá ní àwọn àgbà tó lọ́pọlọ tó ní ọgbọ́n tó lọ́pọlọ báyìí tí wọn ò sì bẹ̀rù kú ó dà bẹ́ẹ̀ torí pé orílẹ̀-èdè wo lọ wájú ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé àgbà òṣì ni wọ́n tó bá ti jẹ wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀ mọ́ irú wọn bóde tó bẹ̀rẹ̀ sí gbé àwọn aráàlú ṣépè pé tẹ́ bá béèrè ẹ̀tọ́ yín nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ rọ́lọ́run nípínlẹ̀ Ògùn nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ wọ́n ṣètò ayẹyẹ ìparí ọdún kan ńbẹ̀ gómìnà sọ̀rọ̀ gómìnà wà lórí ìjókòó sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n jáde gẹ́gẹ́ bí àwọn akọni tí wọ́n sì sọ òótọ́ ọ̀rọ̀ níbi àsọ sí fún yàn òótọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wọ́n jẹ́ ó di mímọ̀ pé nǹkan báyìí kàṣà báyìí káwòdì ní o tí gómìnà bá jẹ́ wà lórí àlééfà ẹ má rò pé ẹ jámọ̀ nǹkan kan o ẹ má rò pé bóyá ẹ jù wá lọ báyìí ló ṣe yẹ kó rí ṣùgbọ́n ọ̀nà táwọn èèyàn gbà láti yẹ gómìnà ìpínlẹ̀ Ògùn sí mo wá fi wé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àwọn kan níbi èèyàn bá ṣe rere àyà kìí ọ̀yà ẹ̀yin náà ẹ gbọ́ ìgbà gómìnà Ṣèyí Mákindé tí ó bá aráàlú sọ̀rọ̀ ó ní ẹ̀tọ́ yín ẹ̀yin aráàlú òun ni ṣíṣe ìfẹ̀hónúhàn ibi téèyàn ó ti mọ ẹni tí wọn lọ́wọ́ tí ó já sàmú kékeré ní ó ti ṣẹ̀mú sámúsámú sáà kejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń lò lọ yìí òun ló yẹ kó burú jù òun ni ò yẹ kó sanwó oṣù òun ni ò yẹ kó ṣe dáadáa ó sì ń ṣe gbogbo ẹ̀ lọ ní dáadáa tó ń bàbọ̀ látẹ̀yìn ẹni tó bá dáa ó dáa fún rẹ̀ ni Ṣèyí Mákindé dórí àlééfà ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì lo oṣù méjì ń bẹ̀ àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ̀ pé ìtura dé báwọn ẹ̀wá níjọba kan kò tí ì pọ́dún mẹ́ta bó ṣe sọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú làákàyè àwọn èèyàn sì tún pàtẹ́wọ́ fún pé tẹ́ ẹ bá fẹ́ ṣèfẹ̀hónúhàn
ẹ̀tọ́ yín ni ẹ béèrè lọ́wọ́ ìjọba nǹkan tó bá wù yín ṣùgbọ́n gbogbo àwọn nǹkan mèremère tí ń bẹ ń lù ú tíjọba ti fi owó iyebíye ṣe owó yín náà la fi ṣe o tẹ́ ẹ̀ bá mọ̀ gbogbo làágùn yín la fi ṣe tẹ́ ẹ̀ bá ń bínú ẹ̀ mọ́ bà wọ́n kìíní jẹ́ ariwo pé kò sóúnjẹ ń lù ú lẹ̀ ń pa gbogbo nǹkan wọn tẹ́ ẹ̀ bá wá ṣe Ifehonuhan tíjọba wa sọ pé ọ̀dà àti gbọ́ ò á ṣe fún yín owó tó yẹ ká fi tú kìíní ọ̀hún ṣe fún yín kó fi lè da kí oúnjẹ lè pọ̀ ń lù ú kí gbogbo nǹkan lè rọrùn ká fi lè ran àwọn èèyàn lọ́wọ́ tẹ́ ẹ bá ti bà àwọn nǹkan ìjọba jẹ́ owó ọ̀hún láṣẹ tún bẹ̀rẹ̀ fi tún àwọn nǹkan ọ̀hún ṣe kálukú náà ló wò pé lóòótọ́ mọ̀ ní gómìnà ń sọ lóòótọ́ mọ̀ ní ó ní ẹ ṣe Ifehonuhan ṣùgbọ́n gómìnà kan tiẹ̀ jáde ó ní ẹ mọ́ tíráì ẹ̀ ó ní ẹ mọ́ gbìyànjú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá rí bí ìpínlẹ̀ Borno ó ti wá di pé orílẹ̀-èdè Nàìjíríà ti wá di ọgbà ẹranko tó jẹ́ pé ẹranko tó bá ti lágbára jura wọn lọ ló ń fi àjẹra wọn àtọlọ́pàá àti sójà gbogbo wọn pọ̀ ní ìgboro ebi ò mọ̀ pọ́lọ́pàá àti sójà pọ̀ ní ìgboro bẹ́ẹ̀ ìpínlẹ̀ Borno ní Boko Haram ti ń pààyàn jù ẹwà ọdún tó ti ń pààyàn bọ̀ tí ọlọ́pàá àti sójà ò rí wọn tí wọn ò rí wọn capture àwọn aráàlú fẹ́ bèrè fẹ́tọ̀ wọn ẹ̀yin náà ẹ wò ó amójú ẹ̀rọ mi jáwọ̀ èèyàn ó rí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe ń lọ lọ́tún tí wọ́n ń lọ lọ́sẹ̀ pé ẹni tó bá bí dàkó jáde fún òsì lọ ṣe léyìí nínú Sambisa forest ẹ dákun torí Ọlọ́run a sì láà níjọba ṣèjọba rèé àbíkà èmi ò tí ì rí ìjọba tí ó sọ pé wọ́n béèrè fẹ́tọ̀ ẹ̀ rí kódà bó ti bàbá tó bíyàn lọ́mọ ẹ wò dádì nǹkan tẹ́ ẹ ṣe fún mi yókù díẹ̀ káàtó ìfẹ́ nǹkan báyìí ọ̀dà ilé ìtagbára mi ká ní ilé ṣùgbọ́n ó gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ kankan lọ́wọ́ mi ṣó ṣe é ṣe ṣó ní ọmọkùnrin dání já ẹ̀yin náà ẹ wo àwọn ẹ̀ṣọ́ aláàbò nípínlẹ̀ Borno ẹ wo gbogbo wọ́n ṣe ń lọ wọ́n ṣe ń bọ̀ gbogbo agbára tẹ́ ẹ níyì ẹ lè fi kọ́sọ̀n gbogbo ọ̀rọ̀ insecurity Nàìjíríà ṣùgbọ́n gbà tó kan páwọn èèyàn fẹ́ béèrè ẹ̀tọ́ wọn ẹ bẹ̀rẹ̀ sí ó mà ṣe pọ̀ o ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ẹ̀yin náà ẹ farabalẹ̀ gbọ́ bó ṣe báwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ifehonuhan yìí ìbá wù mí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà káwọn náà ní làákàyà ń gbọ́rọ̀ lẹ̀ báyìí kẹmọ́ rò pé ọmọ ẹni òyìn ṣèdí bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́sì di ọbẹ̀ lòmíì ọjọ́ tá a bá ti mú ẹlẹ́sìn mẹ́sìn ẹ̀sìn wa ní í ṣe ẹlẹ́yàmẹ̀yà ẹ̀yà tiwa ní ọmọ Yorùbá ni ọmọ Haúsá ni ọmọ Ìgbò tá a bá ti mú kó ń bẹ ọjọ́ náà Nàìjíríà dáa torí pé ẹni tó wà lórí àlééfà jọmọ Yorùbá báyìí àwa ní sọ̀rọ̀ mọ́ ẹ̀yin náà ẹgbẹ́ yẹ̀wò gbogbo ọjọ́ ọ̀la yìí bá dáa àtàwa àti àtàwọn ọmọ wa ni wọ́n jọ jẹ̀gbádùn ẹ̀ láyé lágbájá nǹkan báyìí ṣẹlẹ̀ ayé ìtàmẹ̀dò láyé dáa ṣebí gómìnà ààrẹ orílẹ̀-èdè kan nu ọmọ kékeré ọmọ pínísí ọmọ 36 years ọmọ ọdún mẹ́rìndínlógójì ó ń ṣe ìṣèjọba ní kóde kí lórúkọ orílẹ̀-èdè ẹ̀ tí gbogbo ẹ̀ sì ń lọ Traore ẹnu kò tí ì pósù mẹ́ta ló ó fẹ́ kó àwọn aráàlú ní àmọ́mọ́ lọ torí Ọlọ́run Burkina Faso àwọn aráàlú ń bẹ̀ ni pé tó bá tiẹ̀ fẹ́ kó kọ́kọ́ tiẹ̀ bá wa ṣọdún márùn-ún náà ìjọba ti ń rà àwọn èèyàn sọ pé àwọn ò fẹ́ yín mọ́ yìí o láàrin ọdún kan òun kàn ra ṣe pé ní sí pé ọ̀dà mo ti ṣe wọn bá mi ẹ̀fẹ́ tó bá wù yín wọ́n ní ìwọ̀ gangan la fẹ́ mọ̀ lọ dúró tì wá bó o ṣe ń ṣe ìtẹ́ wa lọ́rùn ṣebí ìjọba kan mọ̀ ẹ̀yin bóde ẹni inflation is all over the world inflation is all over the world ẹ devalue náírà ẹ ti bọ́dà ẹ fún dáńgẹ̀ fún refinery àwọn local refineries wa ẹ fún wọn lépo kí ló mú kí dọ́là wọn tá a bá wò ó síwájú wò sẹ́yìn ṣebí epo rọ̀bì yìí ni àwọn wà fi dọ́là wọ́n fi wá ra epo lọ́dọ̀ tiwa tí wọ́n kò lọ sọ́dọ̀ tiwọn lọ́hùn-ún tẹ̀ ẹ̀ bá wá dọ̀hún ẹ wàá ṣe wàá kó náírà tiwa lọ́hùn-ún sọ fún yín pé àwọn ò fẹ́ ṣùgbọ́n wo ti yín tiwọn tó kó àwọn ẹ̀yìn sáré gbà á tẹ̀ bá dọ̀hún wá láwọn ò fẹ́ tẹ̀ ẹ̀ bá fẹ́ pààrọ̀ owó tí yín sí iye tiwa iye tá a fẹ́ gbà ní tẹ̀ ẹ̀ bá ti lè ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n á fowó ra ọjà àti tẹ́ ẹ̀ tó jẹ́ pé tiwantiwa nílẹ̀ yìí ẹ̀ṣẹ̀ fowó rà wá ẹ̀wá níjọba ń subsidize wọ́n sọ pé wọ́n yọ subsidy èmi ò rí nǹkan tó burú nǹkan yọ subsidy tó bá fi ṣe ohun tó yẹ kán fi ṣe tó bá fi ṣe ohun tó yẹ kán fi ṣe kò lè kóṣù mẹ́fà gbogbo èrò rọrùn Ọlọ́run tó wá bá wa ṣe àtúnwá ní personal refinery tiwa tó jẹ́ pé individual orí òjòrí kan ló kàn dákìní ọ̀hún kọ́ fún rẹ̀ tí ó sì ràn gbogbo èèyàn lọ́rùn ẹ̀tún wá kọ̀ ẹ̀ fún lépo
ẹ wá ní káwọn èèyàn wọn fẹ̀hónú hàn ìyún lásán ní wọn bọ́dà tẹ́ẹ̀ sí gbogbo ẹ̀ oríṣiríṣi máa ń kọ́sítọ̀mù wọ́n mọ̀ lé ń fàyàwọ́ àlépa bí ìgbà tó ẹ pé àwọn ń fàyàwọ́ owó kọ́ ni wọ́n fi lọ rà á ẹ kó àwọn olè adigunjalè sẹ́nu bodè ẹ̀ ń pè wọ́n kọ́sítọ̀mù ẹ̀yin fowó ẹkún ẹ̀fẹ́ mọ́ fi rajà ẹ̀rín ẹni gbogbo ọmọ nàìjíríà dákẹ́ ẹ gbọ́ ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Ṣèyí Mákindé amójú ẹ̀rọ mi gba àgbẹ̀ òkè jẹ́ ká gbọ́hùn tí Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹjẹ́ àgbọ̀bọ̀ sí báwọn aráàlú sọ̀rọ̀ ń bọ̀. ó ṣe owó bàbá Ṣèyí Mákindé o so even tẹ bá fẹ́ protest it must be peaceful tẹ bá fi ẹ̀hónú hàn ẹ má destroy properties ìjọba otherwise ebi tẹ fẹ́ kó lọ nínú owó tó yẹ ká fi ká ebi lẹ̀ àwọn tó lọ bá fi replace àwọn nǹkan tí wọ́n bá bàjẹ́ ní sọ ẹ̀jọ́. sẹ́yìn náà ti gbọ́ àwọn tó ń pè ládàrí tó dáa nù ẹ wá gbọ́ tẹnu gómìnà ìpínlẹ̀ Ògùn ẹ gbọ́ bó ṣe sọ tiẹ̀ kẹ́sì gbọ́ èsì tẹni tó wà ńbẹ̀ náà tó sọ pẹ̀lú ẹ̀ Báńgbé Òkè kẹwé àtọ̀ tó wà láàrin àwọn méjèèjì àwọn tó ń ṣèjọba lé wa lórí nù ẹni tó ní wọn ó ṣe ìfẹ̀hónú hàn ṣùgbọ́n kó fi ọmọlúwàbí ṣe é àtẹni tó kó tiẹ̀ mọ́ṣẹ́ rárá tó bẹ̀rẹ̀ sí yọ àwọn ọ̀rọ̀ tí ò tiẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ àbẹ́ ẹ̀gbọ́n nǹkan Báńgbé Òkè náà ya gbọ́rọ̀ lẹ́nu gómìnà ìpínlẹ̀ Ògùn àti ohun tẹ́ni tó dáa lóhùn ńbẹ̀ náà tó fi dáa lóhùn mò ń bọ̀ náà wọ́n ti dé. I've seen solutions to Nigeria's problems rather than engaging in protests that may start peacefully but usually get hijacked and may lead to anarchy. What have we ever gained from protests except losses in productivity, loss of lives, loss of private and government property, looting and vandalization of assets? This government has only been in office for 1 year. Cutting of the head is not the solution to a headache. Inflation is worldwide. Our president, President Bola Ahmed Tinubu, had very little choices when he assumed office. He had to take the bull by the horn. He had to remove the subsidy. He had to float the naira. Otherwise, it would have been worse. Trust me. Ladies and gentlemen, this administration has initiated a lot of interventions to cushion the effect of inflation. Recently, we've had the announcement of the minimum wage. We've had a lot of youth and vulnerable empowerment. Student loans are being put in place. Our Greek and fertilizer inputs are being given to our farmers. They are provided food items as palliatives at subsidized prices, amongst others. Great Nigerian students, this current wave of inflation is biting everywhere. It is in the UK, in the US, in Ghana, and in Egypt. So it is not peculiar to Nigeria alone. Which investor will be attracted to a nation that is under siege by protesters or perceived as not peaceful? Please, do not allow yourself to be used by a so-called leaderless movement sponsored by frustrated politicians who tried in the past and lost. We do not need protest. We must not gamble with anarchy. Please let us dialogue. I'm pleased to invite Dr. Michael Ajala, the president of the graduating class postgraduate, for his own short speech. Good afternoon, everybody. Our Excellencies, may I please stand on the existing protocol. It gladdens my heart to be here with everybody. I first getting a PhD a few months short of 64, and passing through the rigors of academics in the past 8 years.
And that is the story of every one of us, especially those of us that had the privilege of going through the elongated program. We come from Lagos every week, or from Ibadan, Kaduna, Abuja. And I remember there was a time coming from Lagos to Ileshan, we take you 5 hours. And going back, we take another 6 hours. But we persevered and we won. I wouldn't want to repeat myself and repeat what others have said. But I want to charge us. The only way we can patch this country again is to be our brother's keeper. There is no point of you acquiring wealth and stashing them outside the country when your fellow Nigerians are suffering. I am very happy that 2 of our governors are here. This country is always shouting the name of the president when they are in need. Nobody is talking of our governors. We must please query our governors, query our chairmen of councils. We must ask questions. We voted for them. They are responsible to us. And please, don't stand on the sideline. Be a true Nigerian. When you elected somebody to serve you, that person is not your leader. That person is supposed to be your servant. To make this country great, I plead with us, touch lives, and touch lives. You will read my speech on the paper, and I will say thank you to everybody for gracing this occasion and making it memorable for the graduating class. And to my graduating colleagues, I say, God bless you. Congratulations. Ohun náà lẹ́yìn ti fi etí ara yín gbọ́ ohun ṣẹ́yìn náà ti gbọ́. Gbogbo ẹnìkan ṣègbà kìnnì kan ṣàwo tẹ gbé pọ́lísì oríṣiríṣi take the bull by the horn to you if you are not your brother's keeper. Tó o kì í ṣe ẹni tó nífẹ̀ẹ́ ẹnìkejì rẹ ẹ̀kan ń kó ọ̀rọ̀ jọ aṣèrè ń kó ọ̀rọ̀ jọ láì mẹ́ni tí ó lò ó kù yín ó kọ́ lọ́hùn. Eléyìí tá a fi káàdì rẹ̀ ńlẹ̀ kó tó di pa mọ́ ọ lọ. Bàbá wa Fẹ́mi Falana àdúpẹ́ pé irú bàbá yìí ṣì wà ní òkè pẹ̀ láti lè tan ìmọ́lẹ̀ sí àwọn irọ́ bàǹtàbàǹtà táwọn àgbàlagbà yìí ń pa káàkiri pé protest ń ba nǹkan jẹ́ ń ṣe gbà ń ṣàwò ó yà mí lẹ́nu pé gómìnà ìpínlẹ̀ Ògùn ní investor wo ló fẹ́ wá sórílẹ̀-èdè tó ń protest ṣùgbọ́n ẹ rántí orílẹ̀-èdè òun gangan ní insecurity pọ̀ sí jù investor wo ló fẹ́ wá sórílẹ̀-èdè tí insecurity wà investor wo ló fẹ́ wá sí orílẹ̀-èdè tí ebi ń pa àwọn aráàlú àbí investor wo ló fẹ́ wá sí orílẹ̀-èdè tó jẹ́ pé kò sí ná investor wo ló fẹ́ wá sí orílẹ̀-èdè tó jẹ́ pé táàsì owó orí ẹ ti fi báyé wọn jẹ́ ẹ rí gbogbo eléyìí ẹni pé protest ọjọ́ mélòó ẹyẹ tanra yín jẹ bó tọrọ bá dẹ̀ sọ ẹ̀yin náà ti mọ̀ pé this is the end of the road fún gbogbo ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́ tó o bá wà lára wọn ṣùgbọ́n òpin ọ̀nà nìyí fún yín káṣí máa wò ó MKO Abiola ló sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ àgbọ̀rọ̀ láti ẹni bàbá Fẹ́mi Falana pẹ̀lú wọ́n ṣe yànnà náà gbogbo ìṣekúpani tó wáyé àti bí ìjọba ṣe ń parọ́ máràlú pé àwọn aráàlú ló ba ìfẹ̀hónúhàn jẹ́ àti pé àwọn ìfẹ̀hónúhàn tó wọ́n ṣe tẹ́lẹ̀ kò kẹsẹ̀ járí ó ń ba nǹkan jẹ́ láàrin ìlú property ìjọba wọn ń lù tí wọ́n ń ṣe gba wọ́n ń ṣàwo àwọn tó jẹ́ amòfin rèé o tí wọ́n sì jẹ́ àgbàlagbà nídìí iṣẹ́ yìí ẹ jẹ́ àgbọ̀rọ̀ láti ẹni bàbá Fẹ́mi Falana kó tó di pé a máa dágbére ní orí ètò àmójú ẹ̀rọ ìbàntí òkè mú bọ̀ mo ti dé. People are now destroying our history, distorting our history by saying, oh, in 2020, young people were violent. No. The young people took part in the protest, in the NSAS protest, gathered in different places. In a place like Lagos, they gathered in Alausa at the Secretariat. They also gathered at Lekki. And they were singing and discussing among themselves. People were giving them food. What happened was that the attack on the youth started in Alausa here when a notorious transporter in Lagos, a notorious union leader, sent his thugs to attack the unarmed youths in Alausa. They overpowered the thugs, but the police did not arrest or charge them.
The same thing happened in Abuja, in Benin, in Port Harcourt and other places. And of course, until the government decided to unleash people you call hoodlums and thugs on the young people. When that did not work, the government sent troops, armed soldiers, to engage in killing of young people. In 1 week, about 99 people were killed in Lagos. I don't want to talk about Ogbomoso, Ibadan, Port Harcourt, and Benin, and other places where young people were shot at, where young people were killed. So the violence that characterized the end of the NSAS protest was instigated and fueled and sponsored by the government. This time around, I think the government is beginning to learn from the past. I mean, last year, the Nigerian Labour Congress wanted to have a protest in solidarity with ASU during the strike. Oh, you said, no, you cannot go on strike. Hoodlums might take over. And I drew the attention of the government to the relevant provision of the Police Establishment Act of 2020, Section 83, subsection 4, that during protest, the police shall provide adequate security for the protesters. That is the law. So what should be done, or what is expected, if there's going to be a protest and there's an announcement, is to ask the protesters, where do you want to gather, so that the police can surround the place and ensure that hoodlums, so-called, or thugs, normally employed by politicians. Ọ̀rọ̀ láti gbọ́ wọn lẹ́nu ẹni tó jẹ́ amòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo à ń parọ́ tán ra ẹni jẹ ẹ̀tìrì bóyá ìyẹn ò sí ń bẹ̀ mọ́ ẹ̀yin tẹ́ bá wá fẹ́ ṣe ìfẹ̀hónúhàn náà mọ̀ pé gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí bíi tèmi tó jẹ́ pé àjọ ń béèrè fún kórílẹ̀‐èdè yìí ó lè dáa mọ̀ pé kálukú wa náà la wò pé ẹ̀tọ́ aráàlú ẹ̀tọ́ wa là ń béèrè lọ́wọ́ ìjọba ẹ dákun ẹni ìyówó tẹ́ ẹ bá rí tó bá gbìyànjú láti fi protest yìí àwọn kan wà tó jẹ́ pé ìran olè ni wọ́n ìran ọ̀bàyéjẹ́ ni wọ́n àwọn ò sí ń di nǹkan rẹ̀ bí wọ́n rí fóònù ẹni tí wọ́n fẹ́ yọ fóònù mọ́ lára ẹni wọ́n fẹ́ já ṣọ́ọ̀bù rẹ̀ ẹni wọ́n fẹ́ yọ oríṣiríṣi ẹni tó bá bà tó bá ti ṣe irú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn agbófinró tẹ̀lé yín gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ṣe kéde ẹ máa fà wọ́n lé àwọn ọlọ́pàá lọ́wọ́ lójú ẹsẹ̀ ẹ máa fà wọ́n lé wọn lọ́wọ́ kó sì máa kó wọn lọ bẹ́ẹ̀ ṣe ń rìn wọn ẹni ìyówù tó bá ẹ súnmọ́ pé ó já ṣọ́ọ̀bù ni ó ṣe pé lójú ẹsẹ̀ ẹ máa mú wọn ẹ̀tọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo wa ń jà fún lágbára Ọlọ́run yóò sì tẹ̀ wá lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ bẹ́yìn ṣe ń múra pé kó lè dáa lórílẹ̀-èdè yìí àwọn tó fẹ́ ba ìgbìyànjú yìí jẹ́ àwọn náà múra tiwọn wọn ń gbára dè wọn ò sì ní rí ìbàjẹ́ lágbára Ọlọ́run dídùn ni ọsàn yóò sọ fún wa ní ìgbẹ̀yìngbẹ̀yìn gbogbo eléyìí yóò jẹ́ ẹ̀kọ́ pàtàkì fún gbogbo àwọn olóṣèlú tó jẹ́ pé kí wọ́n mọ̀ wò kíkí làwọn aráàlú fẹ́ ṣe ayé ti gbọ́n kọjá bẹ́ẹ̀ ṣe rò pa wà tẹ́lẹ̀ àákò ti kọjá gbogbo àwọn tó ń kó pàǹtí mọ́ra kí tán ń parí tán láwọn ń ṣépè ẹni tó bá ṣèwọ́de kàn ń ṣe ra yín dànù ẹni tó bá bàlújẹ́ ló yẹ kẹ́ ẹ̀ sọ kì í ṣe ẹni tó bá ṣèwọ́de ìwọ́de kọ́ ní bàlújẹ́ àwọn ọ̀bàyéjẹ́ tí wọ́n lè wá da ìwọ́de rú àwọn gangan ni ọ̀bàyéjẹ́ àwọn náà lè pe yín ó sì mú tí ò bá sì ti wá mú àwọn yún àtàlùwákù ìbéwúrẹ́ bá fẹ́ sú ẹ̀yìn Ọlọ́run ó ṣàánú fún wa ibi tí àgé ń pèrè ti mọ̀nà lórí ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ fún tọjọ́ ọ̀tọ̀ ní Ọpẹ́yẹmí Oyinwọlá ọmọ wọn ń gbòho mọ̀rẹ́ alágbàdo òde ọmọ àtàkùtà ẹnu omi náà ló ń sọ pé ọ̀bọ̀ bàbá yìí là àbókè kókó là àbókùtà irọ́ ọkùn wọn ń pàmádà gbogbo wa àtẹ̀mí àtẹ̀yìn àní bá wọn nájà wàràwàrà àdàgbà àdògbò ìṣeré orílẹ̀-èdè yìí yóò jọ ṣojú gbogbo wa láṣìṣe Ọlọ́run ẹ máa gbádùn ó dàbọ̀.